بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان. Ibo lo wo ba lawo bi o ba tere kare aye o ba tun silekun teni ko beti o ba tun tilekun teni ko besi o ba pa ni o ba ji ni o ba pin ni ari wa nla alase orun alase aye ati orun mo se kabesi fọlọrun mo le lobu oba oba agbaye lori eto yin eto te wa ni ye wa Islam. Ṣùgbọ́n ẹ rí i pé ẹja ńlá ló wà ní lórí ètò lẹ́yìn wọ́n ní bàbá máa lọ́kùn ń fara lé akí gbogbo àwa tí àwọn owó ètò yìí nílé lókun lódò pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Baba oruko temi yi pada oruko mi Alhaj Abbas Alashmaye Mohideen Ajani Balo bilo na mi ti Olorun fa albaraka si kódà a ti fún ìbò ní èèmọ̀ ń jẹ́ bílò báyìí wọ́n lẹ ti gbọ́n ìyára lé inú àti bàbá wa Alhaji Abbas Alashmaye Ajani Balo lórí ètò lẹ́nu ẹwà Islam ètò ètò ní ẹwà Islam ṣùgbọ́n lórí ètò lẹ́nu ohun táwọn jọ yàrá bẹ́ẹ̀ ni pé pàtàkì òbí pàtàkì òbí Allah àpá ní ohun tẹ́lá ìrìnà bẹ́ẹ̀ táwọn ara ilé tó fún wọn pàtàkì òbí lọ́wọ́. Alhamdulillah rabbil alamin ṣe rí ọ̀rọ̀ nípa òbí ọ̀rọ̀ kan ni tó wúwo púpọ̀ tó sì já sí wípé béèyàn bá wáyé tó fẹ́ ráyé gbé tó dẹ̀ fẹ́ ráyé ṣe àfikún ma pàtàkì òbí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ẹrí lémi tọ́rọ̀ ẹ̀ tò torí bó ti fẹ́ táyé sì ń pèlé èèyàn ẹ lọ́wọ́ ṣàká ní àtàwọn tó kù ẹ rí i pé kò fi àwọn òbí yẹn ṣe èèyàn bẹ́ẹ̀ bá dẹ̀ rí èèyàn tí ó ń fa tí ò tóra wọn tó ń dùn tí ò mú tó ń lé tí ò bá ẹ má wulẹ̀ ṣe wàhálà púpọ̀ ẹ lọ́wọ́ ṣàká ní ohun àtàwọn òbí ẹ̀ ẹ rí i pé kò mọ̀ wọ́n sí pàtàkì ni méjì wá ní àbámọ̀ kan ń bẹ tó sì correct àbámọ̀ kan ń bẹ tí ò sì correct ṣáwọ̀ ṣẹ̀wọ̀ nínú àbámọ̀ tí ò sì correct kò ní pé kéèyàn máa sọ wípé ọlọ́run wọ́n ṣàjẹni olóbi mi o ẹni tí òbí olóbi ọ̀yàn wẹ́dà ẹni rẹ àbẹ̀ni ìbò so àbámọ̀ tí ò sí correct kò ní wípé ẹni tí òbí ò sí láyé mọ́ ó ṣe dáadáa pẹ̀lú wọn ó ṣe kò dáa pẹ̀lú wọn kò sẹ́ni tó fẹ́ ṣe correction àwọn ohun tó ti ṣe sẹ́yìn pẹ̀lú amẹ́ni tó bí ẹ̀ ń bẹ láyé ìyá ń bẹ bàbá ń bẹ àárín yìí wàá bú kò bá fẹ́ tà bí wọn náà bá ń gbé tò yìí kó o lo àǹfààní àsìkò yìí gbogbo ohun tí gbogbo wúgbúgbú wúgẹwúgẹ ti ń bẹ láàrin wa àti ẹni tó bí ẹ lọ yanjú ẹ torí wípé bí wọn bá ṣe dáadáa àwọn ọlọ́run ò dà lára bí wọn bá ṣe tí ò dáa àwọn ọlọ́run ò dà lára ẹ̀dá ńlá ti máa pàtàkì àwọn tó bí torí pé wàhálà tí àwọn tí wọ́n bí wá ṣe lórí wa ó kọjá ohun téèyàn lè fẹnu rọ ẹ ó kọjá ohun téèyàn lè sọ fúnra ọlọ́run ọba àlejòọlá olóhùn sọ fún anábíwá muhammad nínú alukur'an ọlọ́run rẹ muhammad wakọ̀dọ̀ bùkà ànlá tààlùbù ìlà ìyá èmi ọlọ́run mo parí aná muhammad láṣẹ
an la tabudu illahi yahu eh gbodo sin kankan ke le nkankan te fori bale fun abi te ma ko bere fun leyin ni olohun tori pe mi mo ni la ni tan mo ni njo te wa lomi emi mo ni njo te wa leje emi ni mo ni njo te wa ni ato logbologbo ke to duyan Olorun wa ni wa bil walidain ihsana bo ba ti wa ko bere fi mi Olorun tan e to tun kan ni ko awon to bi on pataki o se daada si won se daada si won gbadura lenu bi re elomi o ni to ni ko owo ti me lowo won o ti to nkan ni ojo yoju ile owo bo ti mo yen na je ko won mo yi pe o fi won sokan adura ti won se fun e nígbà tí wọn náà bá padà dá ayẹ ó padà rí pé àṣetà kí n mọ ẹ ọlọ́run ní ìmáyébùlọ gánà ń dẹkàlù kíbà àhàdù ọmọ àwòkìlá ọmọ fàlà àtàkùnlá ọmọ òfin wọlé àtẹnà àrùnmọ wọkùnlélá ọmọ káwọlẹ ń tẹrí ọmọ ọlọ́run níbi nìkan nìkan ló bá dàgbà sí ọ lọ nínú àwọn òbí rẹ jẹ bàbá ni jẹ ya ni. Àbáwọn méjèèjì náà lọ́lọ́run ní kí o gbó owó bọ́ sásìkò kan náà fálẹ̀ àtàkùn lọ́gbọ̀mọ̀ òfin wọ́n sì sí ọ̀wọ́ máa mi wàhálà ìjẹ̀ tí wàá pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta tí sickness ní ìrìn tó dé yìí ẹ̀ka ń ṣe bálabàla ni ẹ̀ka ń ṣe jákujàku ni ẹ wo bí ẹ ṣe ń ṣe ń sìn gbogbo àwọn yẹn kàn rí mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní bóyá pé máa mi àbí dáàdì mi ẹ̀kàn ẹ̀kàn ń wọ́n sì sí ọwọ́n wọ́n pẹ̀lú àwọn wọ́lá tẹ́nà àrò ọmọ wàkúrílà ọmọ káwọ́ lẹ́nu kẹrin ọmọ gbogbo tí ó máa jáde látẹnu rẹ sáwọn òbí ẹ òun náà ní gbólóhùn alákọ̀ọ́lẹ̀ gbólóhùn tó dáa àníyànjú kò yóò mọ́ mi báwọn òbí wa bá ṣe tó dùn wá fún wa àfi kó o ṣe pẹ̀lẹ́ nítorí kó o mọ́ bá a sọ oríire ọ̀la rẹ lára. Wa afidla ọmọ ìjànà adúlé mi ní abrahama ọlọ́run nígbà mi ń bẹ ọmọ àwọn ní lọ́wọ́ ẹ̀yà sí pé àtàpátá dídé làwọn tó bí ọlọ́run ó sì jẹ́ kóhun ó jẹ ọmọ ológo tí ó gbogbo inú ilé yẹn ga wọ́n torí kó o ní lọ́wọ́ kó o àtàpátá sáwọn tó bí ọ àbí kó o rò báwọn ò máa ṣe ebi inú òkòkò dúdú la ti mẹ́kọ̀ọ́ fún un jáde báwọn ò bá bí ọ kí ló rò kó o lè jẹ́ láyé. Wa afidla ọmọ ìjànà adúlé mi wàkùlù rọ́bì rahamu ọmọ kàmá rọ́bà yá ní sọ̀rọ̀ yọ. Kéèyàn wá jẹni tí ó máa ṣe dáadáa sí wọn nígbà wọn bẹ láyé bí wọn ò bá wá sí láyé má o gbọdọ̀ gbà ó gbé àwọn tó bí ẹ má ṣàdúrà fún wọn. Nǹkan náà àwọn wákàtí bàbá oníwà sí àgbáyé máa ń dá wọn máa ń sọ ní ọ̀rọ̀ tí ó jẹ mọ́ ọ̀rọ̀ kéèyàn máa rírí òbí. Kìnìún ọ̀hún mò ń wà ní àrí bàbá ní allah akbar bàbá máa ń da nínú àwọn wákà wọn ó máa ń sọ wípé bí èèyàn bá ṣe òbí ẹ̀ wọ́n á ní bí èèyàn bá ṣe òbí ẹ̀ wọ́n ní ẹsẹ̀ tó máa bá so yé kí ìlàbò orí olúwa wọ́n máa jẹ ẹ̀ṣọ́ òbí ní ràbíọ́ olúwa wọ́n máa jẹ ẹ̀ṣọ́ òbí ní ràbíọ́ ọlọ́run wọ́n máa jẹ ẹ̀ṣọ́ òbí ní ràbíọ́ ọlọ́run ẹsẹ̀ tó máa bá so yé kí ìlàbò orí wọ́n máa jẹ ẹ̀ṣọ́ òbí. Torí pé ẹ̀ṣẹ̀ tí ọmọ bá ṣe òbí ẹ̀ kò sẹ́ni tí òbí yẹn ó fẹjọ́ sùn jọ lọ́nà lọ. Ọwọ́ pé àkàbí àyìnbé èmi náà ló ṣe báyìí sí. Tó bá fi dátọ́mì lórí ẹ̀ ìdátọ́mì yẹn àfi kéèyàn máa bẹ̀ wọ́n. Ẹ rí i pé
bẹ bá rí èèyàn tí Ọlọ́run tẹ́ ó máa wọn bí ẹ̀ pàtàkì ni ìtọ́jú òbí ìmọ̀ràn pàtàkì ó ṣe kókó ó ṣe pàtàkì torí pé gbogbo ohun tí èèyàn bá ń jẹ láyé gbogbo ohun tó fẹ́ jẹ́ gbogbo ohun tó ń jẹ tó wá fi gbàgbé àwọn tó fi ọ wípé ohun tó fẹ́ jẹ yìí àbí ohun tó ń jẹ yìí o gbọ́dọ̀ jẹ́ tán bó o bá yẹ lè jẹ tán èèyàn jẹ tọmọ ẹ mọ́nu ó jẹ tààrọ́ ọmọdé ọmọ ẹ mọ́nu ìdí eléyìí ọmọ tó bá fẹ́ lálùbáríkà tó sì fẹ́ sọ̀ọ́rẹ́ o gbọ́dọ̀ jẹ tán o àfi kó dáa dúró fáwọn òbí ẹ. Wọ́n ní pàtàkì bí ogun kì í ṣe nǹkan tí a lè fi mélòó la fẹ́ sọ mélòó la fẹ́ sọ ṣé wàhálà wọn la fẹ́ ròyìn ni àbí fìtínà tí wọ́n rí àbí fìtínà táwa gan kò wọ́n sí ọjọ́ rírí ọjọ́ àìrí ọjọ́ kẹ́kẹ́ tó di sùn ló pọ̀ lọ́pọ̀ ju ọjọ́ téèyàn ó gbé wàhálà dé lóhun tí wọ́n sọ pé tí ó sọ tíyàwó ní máa tó lè ṣe inú ní irun ó sì máa lo oògùn orí fífọ́ etí ń dun ọmọ mi ó sì máa lo oògùn onírun ṣùgbọ́n látara kòkẹrẹ wọn àti ìfẹ́ tí wọ́n ní sí wa ọlọ́run wà á ní ẹni ọmọ tí inú rún tí wọ́n ń lo oògùn orí fífọ́ fún ó bá rí bẹ́ẹ̀ orí nì inú ti rún oògùn orí fífọ́ kó sì lọ́ máa ṣiṣẹ́ fún inú rún so ẹ̀dá gbọ́dọ̀ mọrírì òbí ẹ̀ ẹni tí ò mọrírì òbí ẹ̀ kò lè mọrírì ọlọ́run bẹ́ẹ̀ bá ti rí èèyàn tí ò mọrírì òbí ẹ̀ kò mọrírì ọlọ́run torí pé lẹ́yìn ọlọ́run àwọn tó gba ló kàn wọ́n ní ìyá bí mi tán ọ̀sà àdúrà mi bàbá mi bí mi tán ọ̀sà àdúrà mi bẹ́ẹ̀ nìkan ń gbé mi ṣe ìpè àdúrà mi. Ẹni tó bá ti gbàdúà ó gbàdúà lẹ́nu ìyá ó gbàdúà lẹ́nu bàbá ó ṣe ń tí wọ́n fẹ́ fún wọn bẹ́ẹ̀yàn kan bá ń gbé ọ sípè àbí tó ń sọ pé bákan ni tiẹ̀ ó rì ń tan ara rẹ̀ ni amẹ́ni gbogbo ayé ṣàdúà á fún. Ó wuli kí agẹran pẹ́lẹ́ ni ọkọ̀ òwúrẹ̀ kan ọ̀jẹ́ bẹ́ẹ̀ bàbá àdúgbò pé ẹwà ní ẹwà sókè tó wà. Gbogbo àti wọ́n ti fẹ́ wá rí àwa náà ṣe bá ẹ̀yin láàmà bá àwa náà lẹ́ẹ̀mà bá ẹ̀yin láàmà rí àwa náà lẹ́ẹ̀mà rí pẹ̀lú àwa ẹ ṣàdúrà fún àwọn èyí olùfẹ́ àwọn olùfẹ́ kílẹ̀ jù àwọn olùlúwà àfi orúkọ ẹ bó ṣe tóbi tó bó ṣe lágbára tó àti ìdọ̀wọ́ ọlọ́run àfi wípé alágbára àní nǹkan kan àmọ́ nǹkan kan àfi bẹ̀rù ọlọ́run ètò ẹwà ìsìláàmù yìí lágbo kílẹ̀ jù entertainment ọlọ́mọdé parẹ́ o ẹ̀yin tẹ́ ìgbẹ́tò náà dání ọlọ́mọdé parẹ́ o wá jẹ́kẹ́ jù báyìí lọ o jẹ́kẹ́ ríṣe níbẹ̀ o mọ́ wà ọkọ̀ yín mọ́ rìfáàsì o gbogbo ojú tí wọ́n ń wò wá ọkùnrin tó ń wò wá obìnrin tó ń wò wá ọlọ́run o ojú tẹ fi ń wo ètò yìí ọlọmọdé ojú náà fọ o ojú tẹ fi ń gbọ ọlọmọdé ojú o ọlá bisimilahi rahmani rahim kò lè wá ń lọ́hùn ahadu ya bana látẹ̀kínà ìlàhìn wàgìnà ya bana àwọn kòlẹ̀ ahadi ya mani ilẹyin mutanadu wa alẹyin mutamadu aliyan alalula fọkọlula farudun sọmọdun munazawufin mulkin laisa lawu sharikun wala waladun warisiku muyasaru yajiri alaatu lalmadadi yaasa yidana kusbi aidina mina dala lela rushidi wana jina min kulle deke wana kadin
ya ila alfonle wa hakillahu samadu la mu ya lidin wa la mu yuladi wa la mu yakulahu subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalina wa alhamdulillahi rabbil alamin. Amin. Ese aba he lori eto yin eto wa ewa islam eto eto yin ewa islam imi omo yin adewale omo olubo akanda bibire omo labi ti e lo so wi pe ku ataro o di lakana baba ese baba. والذين ينفقون أموالهم رئاء الناس ولا يؤمنون بالله ولا باليوم الآخر ومن يكن الشيطان له قرينا فساء